Abo wole ni wo fi si wewe anabi wa kun wa la capella kan ko to joko wa fu wa la capella kan ko to joko bi o ni ara di ko dira re mu bi o ni former governor fuman ana ka bo sa ni wa ngba ti ya ta wewe ba se tan ma wa pe oga mi Timothy Bola ere keni shobu Ala do wala la la un gogo loni Brafia intu O ba yi du pala pala ba yi tu oni fuji Olorun to se le Lai pala ijina Ẹtún máa pè wá, ìpè ká tún wá. Ẹtún máa sí ní iléeṣẹ́ ńlá. Alálùbáríkà tó máa máa mú wọlé lọ́nà ọlọ́run àìlá. Ìyẹ̀rú, ọmọ kan lọ́jọ́ mi, ẹ̀dárasa kì í hóhó, òkú oríire bàbá mi. Ẹ má ṣe bínú wípé, mo bá àyín lè yẹ̀ mo pè ní orúkọ, orúkọ la fi ń pọ̀ Baládé, kábíyèsí àìlá. Àìlá ọdẹ mi bàbá mi. Títí ni wọ́n máa ṣe ìdúpẹ́ lọ́wọ́ yín. Rọ̀sí, bẹ́ẹ̀ ṣe Jésù lè mọ ọ̀nà ni ẹ máa ṣe sí gírù. Ojú oní tí yìí, bàbá tí ló dáná ń jà, gbogbo yín ẹ kú àdúrà òkú tì í. Kẹ́mi sí gírù yóò ká aṣíwájú ní ẹ̀ ò ní ọ̀la ẹ̀yìn nu. Ìjọ bàbá gbọ́dọ̀ àdìsábà sí ìlú òòrùn gbogbo yẹn kú àdúrà ti bá mi. Ẹ̀dá ọ̀dẹ́ mi bàbá mi. Wọ́n ń jó fún Jimmy Gangsta. Kẹ́rin gẹ́gẹ́ gẹ́gẹ́.